olórí kí ló ṣe yín ẹ̀rẹ́rìn rárá. Ṣebí ẹ̀yin lẹ pé ìpàdé yìí. Olórí ẹ̀ sọ̀rọ̀. Olórí inú yóò dùn. Tẹ bá sọ̀rọ̀ lára nǹkan tó ṣe yìí. Bí mo ṣe ń wo lórí ó dà pé ẹ̀bí ti talé wọn. Olórí ẹgbọ́. Bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹbí kẹ̀. Makanju ló ta ẹ̀gbìn lé mi. Orí mi lọ́mọdé ó wá fi ọwọ́ lára mi jẹ. Torí olówó lọ́wọ́lọ́wọ́ ó fẹ́ máa tẹ̀lé báṣubàṣu. Ìyẹn Makanju náà. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Olórí. Makanju fi ọwọ́ gbọ́n mi lójú. Makanju máa ti ṣojú ara rẹ̀ lọ. Olórí agbọ́dọ̀ dá sẹ́ẹ̀rí àfihàn. Irú ìyàwó ká fi jẹ́. Ẹ jẹ́ ká dá kókó wọn. Ta ni ká wá rán sí? Alabawon.